dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí ó ní ṣe pẹ̀lú àmì ohùn. Yorùbá jẹ́ èdè kan tí ó ń lo àmì ohùn. Èyí ló máa ń ràn wá lọ́wọ́ láti lè ṣe ìdámọ̀ nínú ọ̀rọ̀ nígbà tí a bá ń ka èdè Yorùbá tàbí a bá ń sọ èdè Yorùbá. Kí ni ìtumọ̀ àmì ohùn? Àmì ohùn òun ló ṣe àfihàn ìtumọ̀ ọ̀rọ̀. Òun ló sì ń tọ́ka sí ìyàtọ̀ tó wà láàrin ọ̀rọ̀ méjì tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n jọ ní àkọsílẹ̀ kan náà. Lónìí mo fẹ́ ká wo díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí wọ́n ní àkọsílẹ̀ kan náà tí àmì orí ọ̀rọ̀ nínú èdè Yorùbá ràn wá lọ́wọ́ láti ṣe ìdámọ̀ wọn. Nígbà tí a bá tún tẹ̀síwájú, a máa tún wo bí a ṣe lè lo àmì ohùn síwájú sí i. Lónìí mo fẹ́ taraṣà láti mẹ́nuba díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí ó ní àkọsílẹ̀ kan náà tí àmì ohùn ràn wá lọ́wọ́ láti ṣe ìdámọ̀ wọn. Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Nítorí pé ó ṣe pàtàkì, tí a kò bá mọ àmì ohùn nínú èdè Yorùbá, ó ṣeé ṣe ká fi òjò pe òjò tàbí ká fi òjò pe òjò. Ẹ máa bá mi ká lọ. Tí a bá wo ọ̀rọ̀ méjì tí mo kọ sókè yìí, àmì tí mo fi sórí wọn, òun ló máa ràn wá lọ́wọ́ láti mọ kí ni ohun tí mò ń tọ́ka sí. Tí a bá wò ó, tí kò bá sí àmì yìí lórí rẹ̀, ẹ jẹ́ ká wò ó tí a bá mú àmì yìí kúrò. A máa rí wípé ọ̀rọ̀ yìí bákan náà ni wọ́n. Ṣùgbọ́n àmì orí wọn ni yóò sọ èyí tí a ń tọ́ka sí. Tí a bá wò ó, mo lè pe èyí ní ìyà, mo sì lè pè ní ìyá. Tí bá bọ́ síbi ọ̀rọ̀ kejì náà, mo lè pè ní ìyà, mo sì lè pè ní ìyá. Ṣùgbọ́n àmì orí rẹ̀ ni yóò sọ èyí tí mo ń tọ́ka sí. Ẹ jẹ́ ká pè èyí ní ìyá. A jẹ́ dòmí. Ìyá, that is mother in English language, mother. Ìyà. Ìyá jẹ́ kí ni o? Suffering in English language. Ìyà, suffering. Àmì orí rẹ̀ òun ló ràn wá lọ́wọ́ láti mọ kí ni ọ̀rọ̀ tí òǹkọ̀wé tàbí òǹkàwé tọ́ka sí nígbà tí a bá ń ka èdè Yorùbá. Ẹ jẹ́ ká tún wo òmíràn. Ọ̀rọ̀ yìí bákan náà ni wọ́n nígbà tí mo kọ sílẹ̀, ṣùgbọ́n àmì orí rẹ̀ ni yóò ràn mí lọ́wọ́ láti jẹ́ kí ohun tí mo kọ kó ní ìtumọ̀ àti bí òǹkàwé tí mo kọ ìwé sí bó ṣe lè pè é jáde. Owó, òwò, òní nǹkan tí mo fẹ́ kọ, ṣùgbọ́n tí mi ò bá fi àmì sórí ẹ̀, ẹni tó ń ka ìwé kò lè mọ èwo ló fẹ́ pé, ó sì lè pè é ní bó bá ṣe wù ú. Ẹ jẹ́ ká wo owó. Ìyẹn jẹ́ remi, that's money. Owó, trade, á jẹ́ dòdò. Àwọn mìíràn tó tún wà bẹ́ẹ̀ òun ni tí ẹ bá wo ọ̀rọ̀ mẹ́rin tí mo kọ sílẹ̀ yìí, bákan náà lọmọ wọn sórí ní kíkọ sílẹ̀. Ṣùgbọ́n àmì ohùn tí mo bá fi sórí rẹ̀ ni yóò ran òǹkàwé lọ́wọ́ láti mọ kí ni nǹkan tí mò ń tọ́ka sí, ni yóò ràn lọ́wọ́ láti mọ̀ báwo ló ṣe máa pè é jáde. Ẹ jẹ́ ká wò ó. Igba, á jẹ́ rere, kò ní sí lórí rẹ̀. Mo bẹ̀rẹ̀ láti jẹ́ ká mọ kí ni ìdí tí àmì ohùn fi ṣe pàtàkì. Nígbà tí a bá tún tẹ̀síwájú, a máa kọ́ nípa àmì ohùn Yorùbá tí ó wà. Ìyẹn á jẹ́ ká mọ̀ túmọ̀ nǹkan tí mo ń pè ní rere àti dòdò àti mí. Ṣùgbọ́n mo fẹ́ ká wò pé tí a kò bá mọ àmì ohùn, ó ṣeé ṣe ká ní ìṣòro bí a ṣe lè pe ọ̀rọ̀ Yorùbá. Tàbí nígbà mìíràn ẹ máa rí pé ìgbà mìíràn tí ẹlòmíì bá ń ka èdè Yorùbá nítorí pé wọn kò mọ àmì ohùn, wọn á máa kà á. Nígbà tí wọ́n bá kà á
tán nǹkan tí wọ́n kà ó lè má nítumọ̀ sí ẹni tí ó ń fetí gbọ́. Ìdí nìyí tí mo fẹ́ jẹ́ kó yé wa pé fún àǹfààní àwọn kan wọ̀nyí o, àmì ohùn ṣe pàtàkì nínú èdè Yorùbá fún wa láti mọ̀ tí a bá fẹ́ mọ Yorùbá ní àmọ̀díjú. Ṣùgbọ́n tó bá ṣe ń tẹ̀síwájú sí máa jẹ́ ká mọ oríṣi àmì ohùn tí ó wà àti àwọn nǹkan tá à ń lò tá a fi ń dá wọn mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbé sí yìí, a máa mọ báwo la ṣe ń dá wọn mọ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ ká mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan bẹ èyí tó jẹ́ kó di kàńpá fún wa láti kọ́ nípa àmì ohùn nínú èdè Yorùbá. Igba ajẹ́rere kò ní sí nǹkan kan lórí rẹ̀. Nígbà tá a bá rí nǹkan báyìí, igba, that's 200. Igba nínú òǹkà Yorùbá, igba is 200. Igba ìyẹn á jẹ́ dòmí. Igba is a fruit, garden egg. Nǹkan tó tún wà tán tún pè ní ìgbá ní láàrin àwọn tó bá wá láti bí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń pè kankan ní ìgbá. Òun ni a máa ń lò tá a fi ń ṣe irú. Èso orí igi ìgbá yìí òun ni wọ́n máa ń já, tí wọ́n máa ń kójọpọ̀, tí wọ́n máa ń lọ fọ̀ lódò tí wọ́n fi ń ṣe irú. A sì ní igbá, ìyẹn jẹ́ remi. Igbá, that's calabash. Ó wá lè jẹ́ èyí tá a fi ń mumi, ó lè jẹ́ èyí tá a fi ń rọ ẹmu. Igbá. Ìgbà, that's season. Ìgbà. Ìgbà á jẹ́ dòdò. Ìgbà. Tí a bá wo orúkọ yìí, a máa rí wípé àmì ohùn ó ṣe pàtàkì. Ẹni tí kò mọ̀ nípa àmì ohùn tó bá rírú ọ̀rọ̀ yìí, tó bá wo ó lè pè ní igbá, ó lè pè ní ìgbá, ó sì lè pè ní igbá. Nítorí pé kò mọ nǹkan tó lè pè, nítorí pé kò sí àmì níbẹ̀. Àti a bá tún wò ó, a tún lè rí àwọn àpẹẹrẹ mìíràn tí àkọsílẹ̀ wọn tó jọra wọn. Ẹ jẹ́ ká wo ọwọ́ àti ọwọ̀. Ọwọ́ òun la ní remi, ọwọ̀ broom, èyí tí a ń pè ní ìgbálẹ̀. Àwọn alẹ́ tún pé a tún lè rí ọ̀wọ̀, ọ̀wọ̀ respect tàbí orúkọ ìlú. A tún wá lè rí ọ̀wọ̀, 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 ọwọ́, remi. Mo mọ̀ pé ara ti máa ta àwọn kan pé báwo la ṣe fẹ́ mọ̀ èwo ni remi, èwo ni re, èwo ni mí, èwo ni dò. Ẹ má kánjú tìlú ọ̀rọ̀. Àmọ́ mẹ́yẹ bà lápò ni, ẹ gbìyànjú láti ní sùúrù. Mo kàn fẹ́ ká mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ kó jẹ́ kàńpá fún wa láti mọ̀ nípa àmì ohùn nínú èdè Yorùbá. Nígbà tá a bá tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí, màá fi hàn wá bí a ṣe lè dá àmì kọ̀ọ̀kan mọ̀ nínú èdè tí a fi mọ̀ pé èyí ló yẹ kí n lò, èyí ni ó yẹ kí n lò níbi èyí. Ọwọ́, ọwọ̀, ọwọ́ àti ọ̀wọ̀. Ọ̀wọ̀ ní dòdò, ọ̀wọ́ group, ọ̀wọ́ tó bá ní wọ́n ń kọ́wọ̀ rìn, ọ̀wọ́ ìyẹn la ní dòmí. Ẹ ṣe ipá púpà tẹ́ bá wo fọ́nrán yìí, ẹ gbìyànjú láti fún mi ní àwọn ọ̀rọ̀ mìíràn tó jẹ́ wípé nígbà tá a bá kọ wọ́n, àkọsílẹ̀ wọn bára wọn mu, ṣùgbọ́n àmì ohùn yóò ràn wá lọ́wọ́ láti ṣe ìdámọ̀ wọn. Ẹ gbìyànjú láti fún mi ní ọ̀pọ̀ wọn sí. Ẹ ṣe nígbà mìíràn tá a bá tún pàdé ní yàrá ìkẹ́kọ̀ọ́ lórí àmì ohùn, màá tẹ̀síwájú láti jẹ́ ká mọ báwo la ṣe lè dá àmì ohùn mọ̀. Àmì ohùn mélòó gan la ní nínú èdè Yorùbá. Ẹ ṣe bí ẹ ṣe ń wo àfọ́nrán yìí, ẹ gbìyànjú láti fi ṣọwọ́ sí àwọn mìíràn tí wọ́n á nífẹ̀ẹ́ sí àti kọ́ nípa èdè Yorùbá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.